Àmín lórúkọ Jésù. Ẹ̀mọ́ lórúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá. Nínú agbára rẹ Olúwa sọ̀kalẹ̀. Nínú ògo rẹ járe ọ bàbá. A ó sì máa gbé ọ̀gá. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ọlọ́run ẹ ká bẹ̀rẹ̀ sí gbé ọ̀gá, ẹ ká sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa fún àǹfààní tá a rí gbà níwájú rẹ̀. Láàárọ̀ yìí, ẹ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ àdánù ńlá tá a rí gbà níwájú Ọlọ́run yìí. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún àánú rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga pé Jésù ṣe o. Ó nífẹ̀ẹ́ jùlọ mo yàn ọ́. Ó nífẹ̀ẹ́ jùlọ mo gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́run fún àǹfààní ńlá tá a rí gbà ṣẹ̀ níwájú rẹ̀. Ẹ ká yin bàbá yìí fún oore tó ṣe lórí ayé wa, fún oore ńlá, oore kọ̀bìtìkọ̀bìtì. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú tá a rí gbà, oore ọ̀fẹ́ àánú tó dájú, oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe. Ẹni wọn Ísírẹ́lì ó ṣe fún oore ńlá tó ń ṣe inú ayé mi. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run alààyè fún oore ńlá tó ṣe inú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún oore ńlá tó ṣe, èyí tó tún ṣe inú ayé rẹ lónìí. Ẹ ká gbé Ọlọ́run ga pé Ọlọ́run ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀, ọba tí òjò dààmú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣe o. Lágbá gíga ó ṣe. Ó nífẹ̀ẹ́ jùlọ mo yàn ọ́. Ó tún jẹ́ agbára fún mi. Ó tún jẹ́ bí ìrànlọ́wọ́ mi, bí ìsáàdì mi gbogbo. Ó tún jẹ́ ààbò fún mi lórí ayé mi sẹ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Ẹni wọn Ísírẹ́lì ó ṣe. Ó nífẹ̀ẹ́ jùlọ mo yàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ń ṣe gbogbo inú ayé rẹ wò. Ọba tí ò dojú ìgbà wá tì ọ́. Ọba tí ò jẹ́ iṣẹ́ ẹ̀yẹ rẹ ni. Ọlọ́run fẹ́ kó gbéga láàárọ̀ yìí bí Jésù ṣe o. Mo yàn ọ́. Mo yàn ọ́, mo gbé ọ ga. Olúwa mo yàn ọ́, Olúwa mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ká gbé Jésù yìí ga. Olúwa máa ṣeun. Ẹni wọn Ísírẹ́lì mo yàn ọ́, mo gbé ọ ga. Mo yàn ọ́ fún oore ńlá tó ṣe inú ayé mi láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa. Ọba tí òjòjú tì ọ́. Ẹ kò gbé Ọlọ́run yìí ga. Bó ṣe ní gbogbo ọ̀nà. Olúwa máa ṣe. Ẹni wọn Ísírẹ́lì ó ṣe o. Ìwọ tó pọ̀ ní pàtàgbára mo yàn ọ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mo yàn ọ́. Jésù máa ṣeun. Jésù ṣe. Ẹni wọn Ísírẹ́lì ó ṣe. Gbogbo ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá. Mo ga fún àǹfààní ńlá. Mo ga fún ọwọ́ àánú wọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Ìwọ ẹni tó ṣẹ̀dá ẹ láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo yàn ọ́. Wọ́n la gbogbo ògo ayé wa fún. Wọ́n la gbogbo ọlá ayé wa fún. Wọ́n la fún gbogbo fún láàárọ̀ yìí. Fún oore ńlá tí ìwọ Ọlọ́run ṣe. Fún oore lórí ọmọ ni. Tàbí lórí aya ni. Tàbí àǹfààní látàrí gbà níwájú ìwọ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe o. Jésù mo yàn ọ́. Mo gbé ọ ga láàárọ̀ yìí. Mo ga fún oore ọ̀fẹ́. Mo yàn lógo. Fún ọwọ́ àánú ìwọ Ọlọ́run. Fún ohun tó bá yìí mi dé, ibi tó ń bá lọ.
dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa mo gbé ọ̀gá bí tó bá yè mí dé. Olúwa mo yàn bí tó bá yè mí dé bí tó ń bá lọ. Gbogbo ọ̀gá bí tó bá dé bàbá. Mo yàn lógo fún ohun tó ṣe. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fi gbogbo ògo fún àtẹ́wá rẹ̀, gbogbo ògo àtọ́lá fún ohun tó ṣe inú ayé rẹ̀, ibi tó bá ayé rẹ̀ dé, ibi tó ń bá lọ. Ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run mo yàn ọ́ bí tó bá ayé mi dé, ibi tó ń sì ń bá lọ, mo gbé ọ̀gá. Ìyẹn lógo fún àǹfààní tó fún mi, àǹfààní ńlá tí mo rí gbà níwájú ìwọ Jésù yìí. Ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbogbo ayé bí Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún. Áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba? Ṣé lọ́ba àwọn ọba? Ṣé lọ́ba àwọn ọba? Ṣé lọ́ba ọba o? Lọ́ba o, àwọn ọba o, bóyá ṣé lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, ṣé lọ́ba o, lọ́ba o, àwọn ọba, óyá ṣé lọ́ba o, àwọn ọba o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ṣé lọ́ba o, àwọn ọba, óyá ṣé lọ́ba o, àwọn ọba o. Ṣé lọ́ba o, àwọn ọba, óyá ṣe Jésù lọ́ba. Ṣé lọ́ba o, àwọn ọba o. Alágbára ayé mi ò bàbá. Onífẹ̀ẹ́ jù lọ.
lọ́wọ́ fún orí tó ṣe inú ayé rẹ ni. Dúpẹ́ orí ńlá, ọba tó ṣe orí fún ọ, onífẹ̀ẹ́ jùlọ tó gbọ́ ọ, ọba tí òjò sọnù, ọba tí òjò lulẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o, Jésù ṣe Olúwo ṣeun, Jésù ṣe ọba ńlá o ṣeun. Ìyọkàn mi dìde láyọ̀, kọrin sólùgbàlà. Ọlá rẹ̀ béèrè, ọlá rẹ̀ béèrè, orin mi. Ṣé wọn fẹ́ rẹ ti pọ̀ tó? Ṣé wọn fẹ́ rẹ ti pọ̀ tó? Orí mo ṣe gbé ní ṣubú, orí mo ṣe gbé ní ṣubú. Síbẹ̀ ó fẹ́ mi láfẹ̀ tán, síbẹ̀ ó fẹ́ mi láfẹ̀ tán. Ó yọ mí ní òṣì mi, ó yọ mí nínú òṣì mi. Ṣé wọn fẹ́ rẹ ti pọ̀ tó? Ṣé wọn fẹ́ rẹ ti pọ̀ tó? Ogun ọ̀tá dìde sí mi, ogun ọ̀tá dìde sí mi. Ayé àtèṣù dènà ni, ayé àṣẹ ti dènà mi. Ó mú mi la gbogbo rẹ̀ já, ó mú mi la gbogbo rẹ̀ já. Iṣẹ́ wọn fẹ́ rẹ ti pọ̀ tó? Ṣé wọn fẹ́ rẹ ti pọ̀ tó? Gbà tí ìyọnu dé bá wọ sánmà, láyọ̀nù dé àwọ̀ sánmà. Lóṣù tó sàrà, lóṣù dúdú tó sàn ara. Ó dúró tì mí láàrin rẹ̀, ó dúró tì mí láàrin rẹ̀. Ìṣeun ọ̀rẹ́ fẹ́rẹ̀ ti dára tó, ìṣeun fẹ́rẹ̀ ìdá àdúgbà gbogbo lọ́kàn ẹ̀ṣẹ̀ mi, gbà gbogbo lọ́kàn ẹ̀ṣẹ̀ mi. Fẹ́yà lẹ́yìn Olúwa mi, fẹ́yà lẹ́yìn Olúwa mi. Ṣùgbọ́n nígbà tí mo gbàgbé rẹ̀, ṣùgbọ́n bí mo ti gbàgbé rẹ̀, ṣé wọn fẹ́ rẹ̀ kí ẹ̀ ṣe ń fẹ́ rẹ̀ kíkì yẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó mọ̀ ṣe wọn o. Mo yìn ọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tí ò fi ọ́ sílẹ̀. Jésù ìwọ tó jẹ́ ìyanu fún mi, ìwọ tó jẹ́ agbára láàárọ̀ yìí, aláàánú ayé mi sẹ́, ọba tí ò wo tẹ̀ṣẹ̀ rẹ, ọba tó ń fa àánú gbà ọ́. Mo yìn ọ́ bàbá mímọ́, alágbára gíga, mo gbé ọ̀gá láàárọ̀ yìí. Kábíyèsí, mo yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ara rẹ̀. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, kábíyèsí. Ìwọ ló yẹ láti gba ògo.
ìwọ ló yẹ láti gba ògo. Dúpẹ́ lọ́wọ́ Jésù kò Jésù ó mọ̀ ṣeun. Pọ́lọ́wọ́ Ọlọ́run ó ṣeun torí pé ìwọ tún pọ̀ nípa àtàgbára. Ó mọ̀ tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ọba tí òjò sọnù. Ọba tí òjò kó gbójú oorun débẹ̀. Ọba tí òjò kójú ọba tó pọ̀ ọmọ ẹni tí ń pa Ísírẹ́lì ìwọ ń sùn. Ṣùgbọ́n Ọlọ́run ò sùn nítorí tiẹ̀. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn. Bẹ́ẹ̀ ni kì í sì tó gbé. Kí ni ìdí yóò fi sùn? Kí ààbò rẹ̀ lè dájú lórí ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yóò mọ̀ ṣe. Ọba tí ò sùn nítorí tèmi. Ọba tó jẹ́ olódodo sí ọ̀rọ̀ rẹ̀. Ọba tí ò ń parọ́, ọba tí ò ń ṣèké. Bẹ́ẹ̀ ń bá ogun tó bá ti sọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa jẹ́ ká sọ fún Jésù. Ọlọ́run alààyè dárí àṣídì mi jì mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Mo wá síwájú rẹ̀ fẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Olúwa ẹlẹ́ṣẹ̀ ni mí. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa dárí àṣídì mi jì mí. Sọ fún Jésù kó dáríjì ọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. Èyí tó ń béèrè fún ìdájọ́ tàbí fún ìjìyà. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ gbogbo èyí tí ń béèrè fún ìdájọ́ tàbí ìjìyà. Olúwa dárí àṣídì mi jì mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa mọ̀ kí mo ṣẹ̀ sí ọ. Olúwa mọ̀ kí mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Ask the Lord to forgive all your sin. Sọ fún Jésù yìí kó dárí àṣídì gbogbo jì. Olúwa dáríjì mí. Abálé ẹ̀ṣẹ̀ tí ẹ̀ṣẹ̀ olùfisùn ń lò, ẹ̀ṣẹ̀ ìran mi. Èyí tí ń béèrè fún ìdájọ́. Ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ ọmọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹnu ayé mi bàbá, àìgbọ́ràn àtẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run, àìṣèfẹ́ Ọlọ́run, àtẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ àtẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ dópin. Ẹ ká sọ fún Jésù. Olúwa dárí àṣídì mi gbogbo jì. Olúwa ṣàánú fún mi. Sọ bẹ́ẹ̀ kó dáríjì. Olúwa dáríjì mí. Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo mọ̀ bẹ́ẹ̀. Olúwa mo mọ̀ bẹ́ẹ̀. Ó yá fàánú láàrẹ gbà mí. Olúwa fẹ̀jẹ̀ wẹ̀ mí. Olúwa fojú fo ẹ̀ṣẹ̀ mi. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ní ká lè bá bẹ̀rù rẹ. Lọ́wọ́ rẹ ni ìdáríjì wà bàbá. Lọ́wọ́ rẹ ni ìdáríjì wà bàbá. Olúwa dáríjì mí. Ó yá fún mi ní ìrònúpìwàdà tí ó tọ́. Pa ọkàn mi mọ́. Jẹ́ kí ọkàn mi wà pẹ̀lú ìwọ nìkan. Jẹ́ ká sọ fún Ọlọ́run. Jẹ́ kí ọkàn mi kó wà pẹ̀lú ìwọ Ọlọ́run nìkan. Jẹ́ kí ẹ̀mí rẹ kó jọba ọkàn mi. Jẹ́ ká gbàdúrà pé Ọlọ́run kó sọ gbogbo ẹran ara dòkú. Ìṣe ẹran ara, ìwà ẹran ara, ọ̀rọ̀ ẹran ara, ohun tó jẹ́ tẹ ẹran ara nínú ayé wa. Kí Ọlọ́run kó sọ di òkú. Kí ẹ̀mí Jésù kó di ààyè inú wa. Ẹ ká sọ fún Ọlọ́run kí ẹ̀mí rẹ̀ kó di ààyè lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù dára níbi tó wà sẹ́. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó di ààyè inú mi. Ẹ̀mí Ọlọ́run kó di ààyè nínú ìwọ Jésù. Olúwa jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó wọnú ọkàn mi wá. Kí ẹ̀mí rẹ̀ kó ṣàkóso ọkàn mi. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó kúnnú ọkàn mi. Orúkọ Jésù kí ẹ̀mí Ọlọ́run kó gbàkóso ọkàn wa sẹ́. Kí ẹ̀mí Ọlọ́run kó gbàkóso ayé wa. Sọ fún Jésù kí ẹ̀mí rẹ̀ kó gbàkóso ọkàn rẹ̀. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi wá. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi wá. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi wá. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi wá. Jésù máa bọ̀ wá. Jésù máa bọ̀ nú ọkàn mi. Jésù gbàkóso ọkàn mi. Jésù gbàkóso iṣẹ́ mi. Jésù gbàkóso ìwà mi. Jẹ́ kí ọkàn mi kó wúlò fún ìwọ Ọlọ́run. Jẹ́ n lè ṣèfẹ́ rẹ bàbá. Orúkọ Jésù kó lè ṣèfẹ́ rẹ. Olúwa mú mi ṣèfẹ́ rẹ. Olúwa mú mi tẹríba fún ọ. Orúkọ Jésù. Olúwa mú mi ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run.
Olúwa mú mi tẹríba fún ọ. Ó yá porúkọ Jésù dára. Kí Ọlọ́run kó jẹ́ kó o lè ṣèfẹ́ rẹ̀, kó o lè tẹríba fún. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹríba fún. Olúwa ràn mí lọ́wọ́ láti ṣèfẹ́ rẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó gbénú ọkàn mi. Ó yá. Olórin ẹ̀ pé ọ̀rọ̀ rẹ ìyè ni, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi kí n lè ṣe rere. Ọ̀rọ̀ Ọlọ́run ìyè ni kó bẹ̀rẹ̀ sí gbénú ọkàn rẹ láàárọ̀ yìí. Kí ọ̀rọ̀ Ọlọ́run kó gbénú ọkàn rẹ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ rẹ ìyè ni, ọ̀rọ̀ rẹ ìyè ni, jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú mi kí n lè ṣe rere. Oúnjẹ bá pọ̀, ẹ bá pé o ti bá pé o tí mo pa láṣẹ yìí mọ́, mo pa láṣẹ fún yín mọ́. Ó ní ìbùkún yóò jẹ́ tiwa. Yẹ ká sọ fún Ọlọ́run, Olúwa ràn mí lọ́wọ́ láti pọ̀ Olúwa ràn mí lọ́wọ́ láti pọ̀ òfin rẹ mọ́. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹ̀lé ọ. Gba orúkọ Jésù dáadáa. Olúwa ràn mí lọ́wọ́ láti pọ̀ òfin rẹ mọ́. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹ̀lé ọ. Orúkọ Jésù dáadáa. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹ̀lé òfin rẹ mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa béèrè fún ẹ̀mí Ọlọ́run lọ́wọ́ kó sọ̀kalẹ̀ sínú ọkàn rẹ. Kí Ọlọ́run kó sọ̀rọ̀ ẹnu rẹ di àṣẹ lónìí. Orúkọ Jésù bó bá ti ń wí kó rí bẹ́ẹ̀. Kí ọ̀run kó gbọ́. Orúkọ Jésù, Olúwa sọ̀rọ̀ ẹnu mi di àṣẹ. Bí mo bá ti ń wí lórúkọ Jésù, kí ọ̀run kó gbọ́, kí àánú kó ṣẹlẹ̀, kí ìyanu kó farahàn. Olúwa sọ̀rọ̀ ẹnu mi di àṣẹ lónìí. Gbogbo tó bá áńgẹ́lì Ọlọ́run kó lọ lórúkọ Jésù kan gbọ́ nínú àánú Ọlọ́run alààyè. Lórúkọ ó yá gbàdúrà sẹ́ kọ́lọ́run kó sọ̀rọ̀ ẹnu ẹ di àṣẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ o níkàwọ́, ó má sóhun tí kò lè ṣe. Bẹ́ẹ̀ kó gbàdúrà. Alágbára lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ níkàwọ́, ó má sóhun tí kò lè ṣe. Alágbára lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ níkàwọ́, ó má sóhun tí kò lè ṣe. Lórí ọ̀rọ̀ gbèlú rẹ ni alágbára níṣẹ́. Lórí ọmọ tó wá ní, lórí ọkọ tó ń gbàdúrà fún níṣẹ́, ó lágbára lórí gbogbo rẹ̀. Alágbára lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ níkàwọ́, ó bá tóhun tí kò lè ṣe. Alágbára ní, alágbára lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ níkàwọ́, ó má tóhun tí kò lè ṣe. Ọba tó ní lọ́wọ́. Alágbára lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó ní ayé àtẹ̀kùn rẹ̀ níkàwọ́, ó má lóhun tí kò lè ṣe. Lórí ọ̀rọ̀ ayé rẹ ni alágbára lọ́run mi,
parí yẹn. Alágbára ní Jésù ní o. Ọba tó náyè àtẹ̀kùn rẹ̀ ìgbàwọ́. Ó máa lóhun tí kò lè ṣe, ó sọ bẹ́ẹ̀. Alágbára lọ lọ́rùn mi. Yóò yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Alágbára ní Jésù ní o. Ọba tó náyè àtẹ̀kùn rẹ̀ ìgbàwọ́. Ó máa lóhun tí kò lè ṣe lórí ayé mi bàbá. Alágbára lọ lọ́rùn mi. Alágbára ní Jésù ní o. Ọba tó náyè àtẹ̀kùn rẹ̀ ìgbàwọ́. Ó máa lóhun tí kò lè ṣe, ó máa lóhun tí kò lè ṣe lórí ayé mi bàbá. Ó máa lóhun tí kò lè ṣe lórí ọkọ̀ tó ń wá. Ó máa lóhun tí kò lè ṣe lórí ọmọ tó ń gbàdúrà fún. Ó máa lóhun tí lórí ọ̀rọ̀ òwe ìgbélu yẹn níṣẹ́. Ó máa lóhun tí lórí àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́. Ó máa lóhun tí oya. Ó máa lóhun tí kò lè ṣe, oya wíbẹ̀. Ó máa lóhun tí ó ti dẹ̀dà yóò yanjú ọ̀rọ̀ ayé yẹn láàárọ̀ yìí. Ó máa lóhun tí oya ṣe bẹ́ẹ̀. Alágbára lọ lọ́rùn mi. Alágbára ní Jésù ní. Ọba tó náyè àtẹ̀kùn rẹ̀ o ìgbàwọ́. Ó máa sóhun tí kò lè ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mọ̀ kó lágbára ṣẹ́. Olúwa náwó agbá ẹ sórí ọ̀rọ̀ ayé mi. Ọba tí ò ṣòro fún. Ọba tí ò le fún. Bóyá bá ń dá sí ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Ó mọ̀ wá kó lè yanjú rẹ̀ ni. Ó mọ̀ wá kó lè dá sí níṣẹ́. Èmi kò sí nǹkan mo lè ṣe, èmi kan lè tèmi kiri. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run mo gbé ọ̀rọ̀ ayé mi dé bá ọ. Olúwa bá yanjú ọ̀rọ̀ mi. Oya. Ìwọ tó pọ̀ nípàdé agbára. Ohun gbogbo ń bẹ ní ìkáwọ́ ìwọ Ọlọ́run. Sí àṣeyọrí ni kò ní lọ́wọ́ ni. Tàbí ọmọ ni kò ní, tàbí ọkọ ló wá tì. Ẹ po orúkọ Jésù bí tẹ wà sẹ́. Oya makaria o sakura akafilu kusalia. Orúkọ Jésù dáadáa. Olúwa dìde sí ọ̀rọ̀ ayé mi, alágbára ni ọ́. Bá yanjú rẹ̀. Bá yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́. Olúwa dìde yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde lànà fún ayé mi. Olúwa dìde lànà fún ayé mi. Olúwa dìde lànà lórí iṣẹ́ mi. Olúwa dìde lànà lórí ọ̀nà mi. Ìwọ tó lágbára lórí ohun gbogbo. Ìwọ tó ní agbára ní ìkáwọ́. Ìwọ tó ní agbára lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa dìde gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ Jésù. Ẹ̀yin ọlọ́gbọ́n ọ̀run ẹ tó ń táyé ti bàjẹ́ nú ayé mi ṣe. Ohun tí Ọlọ́run kọ́ ṣe ní ìbẹ̀rẹ̀ ayé nìyẹn. Sátánì dá gbogbo rẹ̀ rú. Ọba ka Genesis dáadáa. Sátánì ó dàrú ni o. Ó dàrú ni. Ó ní ẹ̀mí Ọlọ́run. Ó ní ayé sì ṣófo. Ó ṣófo ẹ pé orúkọ ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà. Omi ti wà, omi ti kọ́kọ́ wà already. There's water already. Ṣùgbọ́n òkùnkùn bolẹ̀. So Ọlọ́run sọ pé ok ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìmọ́lẹ̀ wà gbà tí ìmọ́lẹ̀ wà. Ohun gbogbo wa bẹ̀ sí fún gbogbo padà sípò. Olúwa tú ayé mi ṣe. Bá a mójú ju kú òun bẹ́ẹ̀. Olúwa tú ayé mi ṣe láàárọ̀ yìí. Orúkọ Jésù. Olúwa tú ọ̀nà mi ṣe láàárọ̀ yìí. Ẹ̀mí mọ́ bá a mójú ju kú òun bẹ́ẹ̀.
orúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe láàárọ̀ yìí. Olúwa bá mú jújú kò ń bẹ̀, jújú ayé mi, jújú ayé àwọn ọmọ mi, jújú ìrìn àjò mi. Ó yá pé orúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe, má jẹ́ n dààmú. Ẹ pé orúkọ Jésù, má jẹ́ n dààmú. Olúwa tú ayé. Agbára ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Wọ́n tó ní ohun gbogbo ní kàwọ́, ó ní gbogbo ẹ̀ ọwọ́ rẹ̀ ló wà. Ọba tó ní ohun gbogbo ní ìkáwọ́, tú ayé mi ṣe láàárọ̀ yìí. Bá a mú jújú kù ń bẹ. Ẹ pé gbogbo agbára tí ń dààmú ayé mi bá ń sọ́dòfo. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa tú ayé mi ṣe. Bá a mú jújú kù ń bẹ. Orúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe. Olúwa bá a mú jújú kù ń bẹ. Gbogbo jújú ayé mi, gbogbo jújú ìrìn àjò mi, Olúwa mú kúrò ń bẹ. Orúkọ Jésù dáadáa mi tó wà. Kẹ́ni tó pọ̀ ní pàtàgbà kó tú ayé rẹ̀ ṣe. Kẹ́ni tó ní gbàgbà lọ́wọ́ kó tú ṣe sẹ́. Olúwa tú ayé mi ṣe. Bá a mú jújú kúrò ń bẹ. Gbogbo jújú ayé mi, gbogbo jújú ìrìn àjò ayé mi, gbogbo jújú ayé ọmọ mi. Ní orúkọ Jésù, Olúwa tú ṣe sẹ́. Ó yá porúkọ Jésù kó Olúwa kó tú ayé rẹ ṣe. Jújú tí ń bẹnu ayé rẹ, jújú tí òjò rọkọ, jújú tí òjò rọmọ bí, jújú tí òjò káyé rẹ tẹ̀síwájú, jújú tí òjò kó fún ayọ̀ lùgbà. Ó yá Olúwa bá mú kó mẹ́. Olúwa tú ayé mi ṣe láàárọ̀ yìí. Ẹni tó pọ̀ ní pàtàgbára. Ó yá bàbá ó sàtálẹ̀ abakàtàyàbò. Olúwa tú ayé mi ṣe. Lọ́wọ́ agbára tí ń di ayé mi lọ́wọ́. Ohun tí ayé ti bàjẹ́ lórí ọ̀rọ̀ mi, ohun tí ayé ti bàjẹ́ náà gọ́ ara mi, ohun tí ayé ti bàjẹ́ ní ìrìn àjò mi, Olúwa tú ṣe, Olúwa tú ṣe. Ó yá gbàdúrà sẹ́ k'Ọlọ́run kó tú ayé rẹ ṣe. Ó dandan láàárọ̀ ẹ̀ kó tú ṣe ní. Ó dandan láàárọ̀ ẹ̀ kó torí rẹ ṣe. Ó dandan láàárọ̀ kó tú ayé ọmọ rẹ ṣe. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa tú ayé mi ṣe láàárọ̀ yìí. Ìwọ tó pọ̀ ní gbàdágbára. Ayé mi mọ̀ dọ́wọ́ rẹ̀. Ó yá. Manana ma ó sàtálà bagabo. Lánàá kó gbàdúrà ní. K'Ọlọ́run kó tú ṣe. Ohun tí ayé sọdòfo mọ́ ọ lọ́wọ́. Ohun tí ayé ti dàrú mọ́ ọ lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe. Olúwa mú jújú kó. Olúwa sọ òkùnkùn mi di ìmọ́lẹ̀. Ó ní ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wà. Òkùnkùn mọ̀ paradà. Ó yá. Matatali katalaba kapayabo. Ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ sẹ́. Èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ. Ìyà. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o. Olúwa bá mi yọ. Ìyà alágbára o. Ọba tó pọ̀ ní pàtàgbára o. Ọba tó pọ̀ ní pàtàgbára bàbá. Olúwa, ó dá mi má bànújẹ́. Ọlọ́run mi, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ. Ìyà. Ó yá o. Olúwa, ó dá mi má bànújẹ́. Ó yá. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Ó yá o. Èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ. Ìyà jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Ó yá jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ o. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Bàbá mi rán
agbára rẹ, ẹ wá agbára rẹ, Ọlọ́run ìyanu, á jẹ́wọ́ agbára, óyá óyá jẹ́wọ́ agbára lórí ayé mi, jẹ́wọ́ agbára rẹ, Ọlọ́run ìyanu, á jẹ́wọ́ agbára. Orúkọ Jésù, Olúwa nu agbára ẹ kó fi ṣe tèmi láàárọ̀ yìí. Olúwa nu agbára ẹ kó fi wá tèmi rí láàárọ̀ yìí. Olúwa nu agbára ẹ kó fi ṣe tèmi láàárọ̀ yìí. Ẹ kó porúkọ Jésù mi tó wàṣẹ. Olúwa nu agbára ẹ kó fi ṣe tèmi láàárọ̀ yìí. Olúwa nu agbára ẹ kó fi yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ẹ kó porúkọ Jésù. Olúwa nu agbára rẹ kó fi ṣe tèmi láàárọ̀ yìí. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa kó nu agbára ẹ lórí ọ̀rọ̀ ayé rẹ ni. Olúwa nu agbára ẹ lórí ọ̀rọ̀ ayé mi ni. Olúwa nu agbára ẹ lórí ọ̀rọ̀ ayé mi ni. Porúkọ Jésù. Olúwa nu agbára ẹ lórí ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Lórí ọ̀rọ̀ dáwọ́lé mi gbogbo, Olúwa nu agbára. Olúwa agbára ìdènà àti ìdíwọ́. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí bawí láàárọ̀ yìí. Agbára ìdènà àti ìdíwọ́. Olúwa agbára ìdènà àti ìdíwọ́. Orúkọ Jésù ní ọ̀nà ayé mi ó yẹ pòórá. Olúwa agbára ìdíwọ́ àti ìdènà ní ìrìn àjò mi sẹ́. Orúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Olúwa agbára ìdíwọ́ àti ìdènà lórí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa agbára tí ń díni lọ́wọ́. Olúwa agbára tí ń dènà ayé ẹni. Olúwa agbára tí ń dí ayé ẹni lọ́wọ́. Olúwa agbára tí ń dènà ògo ayé ẹni. Agbára tí ò fẹ́ kiri yẹn tẹ̀ ọ́ lọ́wọ́. Orúkọ Jésù dáadáa bí tó wà. Olúwa agbára ìdíwọ́ àti ìdènà lórí ọ̀rọ̀ ayé mi ó yẹ pòórá. Orúkọ Jésù kí agbára náà kó pòórá. Olúwa agbára tí ń dí mi lọ́wọ́. Olúwa agbára tí ń dènà rí ayé ẹni. Ẹ pé orúkọ Jésù. Agbára tí ń dí ọ lọ́wọ́. Agbára tí ń dènà rí ayé ẹni. Ó yẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Olúwa agbára náà dí asán. Olúwa agbára tí ń dí ayé ẹni lọ́wọ́. Olúwa agbára tí ń dènà rí ayé ẹni. Ẹ gbàdúrà. Agbára tí ń dí ayé ẹni lọ́wọ́. Agbára tí ń dènà rí ayé ẹni ní ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù agbára náà kó pòórá. Olúwa agbára tí ń yọ ayé ẹni lẹ́nu. Olúwa agbára tí ń dààmú ògo. Ẹ gbàdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní kó orúkọ Jésù. Agbára tí ń dí ayé ẹni lọ́wọ́ láàárọ̀ yìí. Agbára tí ń dènà rí ayé ẹni. Ọ̀pọ̀lọpọ̀ mo ní ohun ẹ̀mí ni kí ni dókítà ò lè rí àfi tọ́lọ́run bá ṣí lójú nìkan ló kù. Ìjẹ̀mí ló ń jà. Ìwọ náà láti wọnú ẹ̀mí láti jà náà ní àdúrà tó ń gbà yìí. Nítorí òun bọ́ Ọlọ́run sọ̀rọ̀ náà ni. Ẹ porúkọ Jésù. Ọlọ́run bá ń ṣẹ́gun láàárọ̀ yìí. Olúwa ṣẹ́gun láàárọ̀ yìí. That my sister, if you know that you're going to be there, I will interpret for you. If you know that you're going to pray, because sometimes people just you just receive notification that you are there, but if you know that you're going to pray, you'll be there. I'm going to interpret for you. Those that don't understand Yoruba, if you know that you are there and you have to keep on telling me that you are still there, so even though if I'm carried away, I can continue to acknowledge that you are there. Hallelujah. Ẹ orúkọ Jésù sẹ́. Agbára tí ń dí ni lọ́wọ́ o. Gbogbo agbára tí ń dí ayé ẹni lọ́wọ́. Every power blocking your ways. Every power blocking your way. That very power blocking your way not to get what you deserve in life. Gbogbo agbára ìdènà ẹni. Every power, every spirit of hindrances. Every power of obstacle. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kí ìyanu yìí ṣẹlẹ̀. Every power blocking away the blessing. Every power robbing me of this glory. Gbogbo agbára tí ò fẹ́ kí ìyanu yìí ṣẹlẹ̀. Ìwọ tó pọ̀ nípa tágbára. Ọlọ́run fún mi ní ìṣẹ́gun lórí agbára yìí. Lord, give me victory over this power. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí agbára yìí. Lord, I need victory over this power. Bá ń sọ agbára ẹ̀ dasán.
Oya lanu kó gbàdúrà. Father, in the name of Jesus. Oh, Makali Bako Farosa Talia Bakaba. Father, in the name of Jesus. Every power blocking away my blessing. Every power holding me, robbing me of my blessing. Every power hindrance, every hindrance is an obstacle that is in my way not to receive, not to be blessed, not to be favored. Let that power be destroyed this morning. Somebody lift your voice and pray that the Lord Jehovah God to destroy such power. The Lord Jehovah God to put such power to shame. Agbana ko di asan. Oya ko di asan ni o. Olúwa sọ dasan. Ìwà agbára yìí. Let the power be put to shame. Let the power be destroyed. Somebody lift your voice and pray. Olúwa sọ agbára náà dasan. Olúwa sọ agbára náà dòfo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Lónìí máa ráyọ̀ mi gbà o. Today I'm going to receive my own. Lónìí máa ráyọ̀ mi gbà. Má jẹ́ padà wá lọ́la. Don't let me come back tomorrow, oh God. Do it. You have the power to do it. The Lord have the power to. You can do it. Don't let me come back tomorrow. Do it now. O lè fún mi jẹ́ ká o. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, have mercy, have mercy. Wá ṣòun ayọ̀ fún mi, Baba. The Lord should look into your life with mercy. The Lord should look into your situation. He has the power to do it. Even though if the enemy is around my life, if the enemy is around me, say no. You have the power to put them down. Only agbára láti dójú tì wọ́n. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Oya. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, oya ṣàánú ayé mi o. Ṣàánú ayé mi o. Ṣàánú iṣẹ́ mi o. Ṣàánú ọmọ mi o. Have mercy, O God. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Alágbára o. Wá ṣòun ayọ̀ fún mi. Ó bàbá o ṣá. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá. Lord, have mercy upon my life. Jẹ́ kánú mi kó ṣe ọ́ ṣá. Mo fẹ́ kan láyé o. Wá ṣòun ayọ̀ fún mi. Bàbá mi rán. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá. Let God have mercy upon your life. Oya lórí ayé mi níṣẹ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Alágbára o, wá ṣòun ayọ̀ fún mi. Ó bàbá. Jẹ́ kánú kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá. Ẹ porúkọ Jésù, lift your voice. Olúwa mú ayé mi jáde kúrò nínú ìdọ̀tí. Let God bring your life out of filthiness, out of dirtiness. Olúwa mú ayé mi jáde kúrò nínú gọ́tà. Let God, Lord Jehovah God, to bring your life out of dirtiness, filthiness. Olúwa mú ayé mi kó jáde nínú ẹ̀rẹ̀. Mú ayé mi jáde. Mo ń bẹ nìkan wíwá yẹn ni ẹ o. Olúwa mú ayé mi jáde kúrò nínú ìdọ̀tí. The Lord should bring your life out of filthiness. Olúwa mú iṣẹ́ mi jáde ńbẹ̀. Oya wẹ ayé mi mọ́. Olúwa fọ̀ mí mọ́.
Olúwa wẹ̀ ohun tí ayé dà sí mi lára, ohun tí ayé ju ayé mi sí. The Lord Jehovah God begin to cleanse you, begin to wash you. Orúkọ Jésù, Olúwa mú ayé mi kúrò nú jáde nú dọ̀tí. Mú ayé mi jáde kúrò nú ẹrẹ̀. Ó yá Olúwa fọ̀ mí mọ́ láàárọ̀ yìí. Cleanse me, O God. Ask the Lord to cleanse you. Ask the Lord to purify you. Ask Jehovah God to sanctify you. Orúkọ Jésù, Olúwa mú ayé ọmọ mi jáde. Ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ jẹ́ n jáde. Ó yá mi ayé mi ò gbúdọ̀ dọ̀tí mọ́. Ọ̀nà mi ò gbúdọ̀ dọ̀tí mọ́. Ó yá orúkọ Jésù fẹ̀jẹ̀ wẹ̀ mí mọ́. Bá ń wẹ àbùkù kúrò. Bá ń wá agbára òkùnkùn kúrò. Let God cleanse you. Let God purify you. Let God sanctify you. Ó yá. Malia baba kafalu satalabo. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ó yá Olúwa pa ayé mi mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ fi fọ̀ mí. Ask the blood of Jesus Christ to cleanse you. Olúwa bá ń wo ohun tí ayé fi sí mi lára kúrò. Orúkọ Jésù, whatever the enemy have put into your body, whatever the enemy have put into your life, Olúwa mú ohun tí ayé fi sí mi lára kúrò. Ẹ pé orúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Olúwa mú ohun tí ayé fi sí mi lára kúrò. Ó yá pé orúkọ Jésù dáadáa. Ohun tí ayé fi sí mi lára, ẹ má mú kúrò. Ohun tí ayé fi sí mi lára, ẹ má mú kúrò. And whatever enemy have put in your life, that have put in your body, orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ẹnìkan gbàdúrà. Olúwa bí táyé sọ ayé mi kọ́ yìí, Olúwa bá ń tú. Lord, release my life in any area the enemy have tied me, where the enemy have tied my life. I'm looking at the tree right now. Mo ń wo igi yìí. Ohun tí ayé, ibi táyé sọ ayé mi kọ́ yìí, Olúwa bá ń tú. Mo ní iṣẹ́, there are many kind of evil works. There are many kind of evil things. Only thing you just see that you see result. I don't know how people put those things together and they will invoke things on it and right away, and the manifestation will begin to happen in life of many. Ibi tí ayé sọ ayé mi kọ́ yìí, Olúwa bá ń tú, Olúwa bá ń wú igi náà. Whatever they have tied your life, they have tied your dreams. Whatever they have tied your life, let God begin to destroy it. Ibi tí ayé sọ ògo mi kọ́, èyí tí ò jẹ́ rógo lò, Olúwa bá ń tú. Ó yá orúkọ Jésù k'Ọlọ́run kó gbèjà that Lord should fight for you. Set your life free from every bondage. Set your life free from every battle. Set your life free from every struggle. Ẹ porúkọ Jésù mi tẹ́ wà. Ibi tí ayé sọ ayé mi kọ́ yìí, Olúwa bá ń tú. Porúkọ Jésù, Olúwa tú. Let God set your life free. Ó yá matalia kafalia. Porúkọ Jésù dáadáa, Olúwa tú. Porúkọ Jésù, Olúwa tú. Ibi tí ayé sọ ògo mi kọ́, ẹ porúkọ the Lord Jehovah God begin to set you free. As the Lord God of heaven begin to release you in any areas of life that enemy have tied your life, in any area of your life that enemy have tied your dreams. In Jesus' name we pray. Now, if you don't pray, now tell me, if there's an enemy, I know that 100%. Now, if you don't pray, let's assume it. I'm going to talk to you. I'm going to say why I'm saying this. The reason I'm saying this, if you don't pray and you don't do anything, what do you think is going to happen? I just want to. We are talking now, right? Okay, like you are going through things. You don't pray. You don't go anywhere. I just think. Okay, let me just stay. There's somebody that said it. That person I was talking, the person said, oh,
Now they will not leave the person. The person is joking. Wọ́n bàjẹ́ yányán ni. Wọ́n ti máa filẹ̀ kó wọ́n á filẹ̀ wọ́n ti bàjẹ́. The life has been to be already been destroyed before wọ́n ti rìn ní ìrìṣà mọ́. Mo sọ pé the secret to it mọ́ dákẹ́ lóògùn rẹ̀. Don't be silent. Don't silent o. Don't silent. Keep on praying. That's the key to it, to your victory. You don't pray. You don't do voodoo. It's just natural thing. They will leave those that are against me. They will leave me one day. They will leave one day. I don't say they will not leave. But that life, wọ́n ti wo gìmọ̀ yányányán. Wọ́n ti máa filẹ̀ o. Àwọn wọ́n ti bá dójú gbì. Lẹ́pẹ́ ní ayé. Ìgbà tó bá ṣe tán ẹni tó ń ṣòwò ìgbà tó bá ṣe dé ló máa ti fòun lẹ̀ lóòótọ́ wọn ò fi ọ́ lẹ̀ wọ́n bá ti dà gọ́tà tán tẹ́ pé owó gan ò lè rí ṣá. Ọlọ́run ní ń gbèjà ayé ẹni. It's only God that fight for someone. It's only God that can intervene. Lọ́wọ́ adójúlé ni lọ́wọ́ adéṣìlé ni ayé. I'm talking to somebody that something, even whatever you can't see spiritually, unto fujuri, I mean, you're just seeing the result in your life. Everything is okay. They're telling you everything. I'm talking to somebody now. They're telling you everything is okay, but things that you need is not manifest. But the report say that you are okay, saying that you are okay. But you know shele, but that thing did not manifest. I'm talking. Ìyanu yẹn ò ṣẹlẹ̀. Ìyanu yẹn ò ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ń bẹ ń dè ọ̀rọ̀ ayé mi. Every power behind my life. Every power behind my life. Olúwa bá ń finá sí. Olúwa tú mi sílẹ̀ níbi tí ayé dè mí mọ́. Olúwa tú mi sílẹ̀ níbi tí ayé dè ògo mi mọ́. Let God begin to set your life free in any areas of life that you have been tied, that you have been bound. Today, let God set you free. Olúwa tú mi sílẹ̀ níbi tí ayé dè mí mọ́. Gbogbo agbára tó ní ìṣeré jìnnà. Àwọn èèyàn ṣáà ń rí ṣe. Àwọn èèyàn ṣáà ń gbóngbóng rí ṣe. People are doing good things. Great things is happening all around. But it's not happening in your life. It's not manifesting in your life. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, gbogbo agbára tí ń dènà mi tí ò jẹ́ kí ire mi ṣẹlẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí ayọ̀ mi kún, gbogbo ipá tí ò fẹ́ kí n rí ògo, gbogbo agbára dènà ní aṣọ ní èèyàn láyé. Ọlọ́run bá mi ṣẹ́ ogun náà láàárọ̀ yìí. Olúwa bá mi ṣẹ́ ogun náà láàárọ̀ yìí. Orúkọ Jésù dálábí tó wà sẹ́. Ogun tó dó tì mí bí iṣan rùn. Ogun tó dó tì ìrìn àjò ayé mi. The battle in my life, the battle in your life, the battle that is holding you. The battle that is holding your life not to see the glory of God. The battle not to see the blessing of God. Gbogbo ogun tó dúró tì mí. Gbogbo agbára fìyà jẹni, gbogbo agbára pánilójú. Every power tormenting my life. Every power suffering my life. Agbára tí ń jẹ mí lẹ́nu tí ń dènà mi sẹ́. Orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa bá mi ṣẹ́gun náà. Óyá. Agbára tí ò fẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Agbára tí ń sọ ayé mi di ìrò ẹ̀yìn. Óyá porúkọ Jésù láàárọ̀ yìí. Ẹ gbàdúrà. Aya baba boka falia. Mandolia kafiru stali kapauria. Mezidi kepandi katayebo. Ask the Lord to destroy such power. Ask the Lord to destroy such power. Óyá. Masita la patalia boka pa. Malabrado kopola katayabo. Maseke telebo kapa. Óyá lórúkọ Jésù. Óyá. Masike telebo kapayaba. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì. Ó máa bá wọn jáde. Ẹ̀yin tẹ́ lórí showers of blessing ṣàmì. I want to know that it's working. If you're on showers of blessing, let me know that you are there. Ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì. Ó máa bá wọn jáde.
tóbi ọlá ó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o óyá óyá o lórúkọ Jésù ó máa bá mi óyá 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 o ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì bàbá ó máa bá wọn jáde kábíyèsí. Ogun ayé mi, ogun ìdíwọ́, ogun ìdènà tó wọnú àdúrà pẹ̀lú mi lónìí o bàbá o lórúkọ Jésù omi àgbàdo lórúkọ Jésù omi àgbàdo. Ẹnìkan gbàdúrà Olúwa bá ń ṣí gèlè òkùnkùn kúrò lórí mi. Ẹni tó bá gbé gèlè fún ọ, I'm talking to somebody now. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni o. Mo ń wo gèlè tí èèyàn ń dé sórí. Kí ni gèlè ní? Wrapper is not gèlè, right? Wrapper is one you tie around you. That the head scarf, gèlè ń ṣe head scarf, so that I can interpret for somebody there. Ẹ̀yin obìnrin tẹ̀ ń wé gèlè kí lẹ̀ ń pè é tẹ̀ ń wé sórí mi. Kí lẹ̀ ń pè léyìnbó? Kí lẹ̀ ń pè gèlè léyìnbó? I know head scarf. Head scarf is the one that but not that one. Bẹ́ẹ̀ pé èèyàn wé gèlè ó dé gèlè yẹn sórí. Gèlè yẹn ni ẹ gbé sórí. Gèlè yẹn láṣẹ ná. Headgear, is it? Yeah. Okay, whatever you want to call it. Okay. Only head tied. Okay, whatever. Praise the Lord. Head tie. Okay. And you did gèlè sórí. Gèlè láṣẹ nú. Gèlè tí mo wò yìí, that very thing, it has something. And yet wọ́n dé bẹ́ẹ̀ wọ́n ti dé sílẹ̀. That thing have been prepared already. And yet o kan tó gbé sórí yẹn lágbára o gbé nǹkan orí o. I know as I'm saying this, some people be afraid now. I'm saying, oh, no, ẹ má jẹ́ ń dé gèlè mọ́, máa dé gèlè rẹ lọ. Ṣùgbọ́n iṣẹ́ òkùnkùn yìí mo gbàdúrà kó bàjẹ́ bẹ́ẹ̀ pé wọ́n gèlè kan yẹn gbé tán ti dé ni. They have tied it already. And ó gbé sórí ó wọ̀ ọ́. Ó gbé nǹkan orí o. I'm not talking in the spirit now. I'm not saying in the spirit. Ohun tó ṣẹlẹ̀ rèé o. Gèlè tán ti gbé tó gbé sórí. The Lord should remove it from you today. The Lord God of heaven to remove it from you today. The Lord God of heaven to remove it from you today. Whatever you have put on, whatever you have tied on upon your head, ohun tó gbé sórí táyé gbé fún ọ, ohun tí wọ́n sọ̀rọ̀ èpè sí, ohun tó fi èpè ṣe, wọ́n fi èpè pinlẹ̀ rẹ̀, ohun tó fi èpè pinlẹ̀ rẹ̀, Olúwa bàjẹ́ lórí ìmísẹ́, ohun tó wọlé sí mi lára lórúkọ Jésù, ohun tó wọlé sí mi lára, Olúwa bàjẹ́ tó lòdì. Ask the Lord to destroy it. Ask the Lord to destroy it. Every contrary thing in your life, in your body right now, be destroyed. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá arákùnrin kan, ohun tán rán sí ní pé kán lọ bọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ohun tán rán sí ní pé kán lọ bọ̀ lọ́wọ́. So I know that òye pé wọ́n ní ohun tí mo mọ̀ ní o. Pé kán lọ bọ̀ lọ́wọ́. Just go and shake the person. Bó ṣe bá ti gbọ́wọ́ yẹn, nǹkan máa wọlé sí lára dáadáa ni. Nǹkan wọlé sí lára ọfà òkùnkùn. Every arrow of evil. Ẹlòmíì ò láàánú, ọmọ arákùnrin kan wọ́n mọ̀ ọ́. Nǹkan náà fi lù ú. Nǹkan mi wọlé sí lára.
ẹni tí mo mọ̀ dáadáa ni wọ́n fi nǹkan nà was beaten with a ring. Nǹkan sì wọlé since then nǹkan wọlé sí lára. Ibi tó ti wá nù, that's where you are from. You are not in a place. You are not from a place of mercy. When people look at your life, they just want to bless you. People look at you, they want to destroy you. They want to destroy your life. And ìwọ gan òṣùwájú kò jẹ́. Ìwọ tó yẹ kó gbére rẹ pamọ́ tó ń gbére rẹ ta. Sẹ́fì ní í ṣe. Continue. Orúkọ Jésù sẹ́. Ọ̀yá! Gbogbo ìmọ̀ òkùnkùn Olúwa bá bàjẹ́. Ask the Lord to destroy it. Every plan of the devil ohun tí a ti ṣe sí mi lára. Lóru èní ni kó bá ń fi bàjẹ́. Ohun tó wọlé sí mi lára. Whatever that have entered into your body, whatever the enemy have sent into your life, whatever that is going on in your life that is not of God, ask the Lord to begin to destroy it right now. Orúkọ Jésù rapatoli kalabao shatabo kabaya. Orúkọ Jésù Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbogbo ohun tí a sín gbẹ́rẹ́ òkùnkùn sí. Gbogbo ohun tí a pàṣẹ òkùnkùn sí, every incantation, every negative voice, every power of darkness over my life, rebakapa ní àárọ̀ yìí, Olúwa bàjẹ́, Olúwa ṣẹ́gun ẹ̀, Olúwa gbà mí lọ́wọ́ agbára òkùnkùn. Deliver me, O God. Deliver me, O God. In Jesus' name, we pray. Now, tell the Lord, say, Lord, whatever that, I don't know what you are praying for. I don't know what you are believing God for. I don't know it. But I want you to lift your voice and talk to God. Every power that don't want me to do this. Gbogbo agbára tí ò jẹ́ kí rí nǹkan báyìí. What I want you to begin to tell the Lord, whatever power behind this in my life, let it begin to be destroyed. Gbogbo agbára, I want to begin to speak to that power behind it. I don't know what you are believing God. But I know you are believing God for something. Now tell the Lord, gbogbo agbára tí ó ń dí mi lọ́wọ́ tó jẹ́ ríwé ìgbélú. Jẹ́ pé wọ́n sọ pé ó tì gbogbo ìgbà ni. Gbogbo agbára tó ní pé ìrìn àjò ẹ ló máa gbé sí ẹ fílẹ̀ kò ní wálé mọ́. Ẹlòmíì wọ́n ti tì mọ́ rìn àjò. Ẹlòmíì wọ́n tì mọ́ rìn àjò ní pé FM jókòó bẹ́ẹ̀ kó mọ́ wálé mọ́ kí ló wá kó àárín àjò ẹ̀ ẹjọ́ gbé sọ́hun ni. Gbégbé òun gbé sóko kò kì í gbé sóko ìwà jẹ ọyá porúkọ Jésù dáadáa sẹ. Every power behind this, gbogbo agbára ẹ pé iṣẹ́ lòun wá, you are trusting God for a job and you have been applying and they are just denying you. Gbogbo agbára, gbogbo ẹ̀mí kẹ̀mí, gbogbo agbára òkùnkùn. Ask the Lord that whatever that behind the scene, that very power behind the scene concerning your life. Gbogbo agbára tó jẹ́ kọ́kàn tí ẹ̀ wojú mi pé àǹtí níbo lẹ wà. Hi! Mọ̀tàrí àwọ̀ brọ̀dá. Gbogbo agbára tó jẹ́ pé pọ́ọ̀tù ló ṣe ń gbé. Ó yá. Ask the Lord. Every power behind the scene. Liada o satoli akaria o kafali abo. Lift your voice and call upon the Lord. That power behind that very thing. That power behind that hindrances. Agbára behind that failure. That power behind that barrenness, that power behind that disappointment. Agbára tí ń ṣiṣẹ́ yẹn. Oye gbogbo ẹ̀mí kẹ́mi tí ń ṣiṣẹ́ yẹn. Somebody open your heart and pray. I don't know what you are trusting God for, but lift your voice and talk to God. Gbogbo agbára tí ò fẹ́ kí n ní àṣeyọrí. Gbogbo agbára tó ń gbóore dànù. Gbogbo agbára tó ní gbèsè ni. Gbogbo agbára tó ní ìdààmú ni. Gbogbo agbára tó ní làálàá ni. Ó yá. Borúkọ Jésù mi tó wà sẹ́. Ambatali aboko fari water. Likalia oka fero sonde likatalia. Ó yá. Borúkọ Jésù. Borúkọ Jésù mi tó wà. Agbára dínì lọ́wọ́. Agbára ìdènẹ́nẹ́. That power behind the scene. Robbing you of God's blessing. Robbing you of God's glory. Robbing you of God's fulfillment. Robbing you of God, of your moving forward, of your going higher in life. Ẹ porúkọ Jésù. Ìwà agbára dín lọ́wọ́. Ìwà agbára dènà ẹni. Ìwà agbára dín lọ́wọ́. Porúkọ Jésù dáadáa.
Agbára tí ń dènà ògo mi. Agbára tí ń dènà ìrìn àjò mi. Somebody lift your voice and pray. Let that power begin to destroy. Ask the Lord to destroy that power. Bua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. And this is a time to pray for yourself. I don't know what is going on in your life. I don't know it. But you know you can explain yourself better to God. Tell the Lord the power behind this very thing. Agbára tí ń ṣiṣẹ́ eléyìí lórí ayé mi. Má tanra rẹ, èèyàn má tanra rẹ. Orúkọ Jésù agbára tó ń ṣiṣẹ́ eléyìí lórí ayé mi. Do not be ignorant of the devices of the devil. Èṣù náà máa ń ṣe nǹkan kan ni. Èṣù náà á sápamọ́ síbi kan, á sápamọ́, he will hide himself. Abẹ́ ṣiṣẹ́. Èṣù kì í sọ pé èmi rẹ̀ mo ti dé o. Láyé. Àfẹnitọ́lọ́run tó bá tètè kọ́. A máa ṣiṣẹ́ rẹ̀ lọ́ máa ṣe wẹ́lẹ́ kí ni ìṣẹ̀lẹ̀ no today no ìlú lọ́rọ̀ no gbogbo gbà. Why this? Why am I? And you begin to see. Sometimes you begin to notice some pattern in life. Mo ní èyàn láti múra sí ọ̀rọ̀ ara rẹ̀. Mi sọ pé múra sọ̀rọ̀ ara rẹ̀ kó máa jáde kiri o. Ìgbà mi mo sọ kọ́ nìyẹn, you just go around, just jumping around. It's not jumping around, it's the victory. It's for God to open your eyes. It's God that wants to do it. That's what many of us we don't know. It's just what you need is just a direction of God to your victory, not jumping around. No. Ẹni tí máa sákàrè máa kó tèmi, máa kọ́ sáká. But to bá sá ẹlòmíì á rẹ̀. It's just a direction of God. God leads you. Not jumping. Not jumping is not the victory. Many of you, even though if you jump to this prayer, you just jumping for nothing. Yes, you are just jumping. Even though you jump to this prayer, you are jumping for nothing. If God don't lead you, for you do not lie. I'm not saying that lying to them is God. God has positioned your place for your victory. God has positioned your victory. Only thing just need a direction. That's why I want you Ọlọ́run ṣe amọ̀nà. Òun là ń pè ní ọmọ Ọlọ́run. Kọ́lọ́run kó ṣamọ̀nà rẹ síbi ìṣẹ́gun rẹ ni. Àǹtí wọ́n lè léè ni. Brọ̀dá wọ́n ní bàbá kan ni. Wọ́n ní ẹ̀yàn na lie. It's God that will lead you. It's God that will direct you. That's why you have to put your total trust in God to lead you to your place of victory. Not jumping. Jumping is not a result. You will be tired. You'll be tired. You'll be 4-1-10. Yes, that's why they're 4-1-10. Wọ́n gbẹ́ lómi ń gbò. Wọ́n gbà mí. Wọ́n gbọ́ náà ni. But when you listen to the voice of God, that God directs you, you're able to have the victory that you need in God. Hallelujah. Even though if you jump to this prayer line, that even you are just jumping, you are jumping for nothing. Hallelujah. You need God to direct you, to lead you. And how did I know? Sometimes commitment to things also give you breakthrough. Commitment also lead you to a place. When you are committed to things, also bring breakthrough to your life. Not jumping. Not jumping. Not jumping from one church to other. For one church. Yeah. Commitment also. Faithfulness also lead you to a place of breakthrough. When you are committed to certain things in life. The disciple are I'm not pointing to myself, I'm just saying to you the secret of life and the secret of victory. Not jumping. Jumping is not the result. That's why when God lead you and commit to it, and you know that the Lord will guide you, and you will see the result at the end. Running from one, those that God has put in my hand to do a miracle, to be blessed through me, they'll be blessed.
I'm not saying that everyone will be blessed through me. No, if God did not send me to you, there's nothing I can do. That's the case. There's nothing. There's nothing but but your faith will lead you to a place of miracle. When you let God lead you, your faith, and when God lead you, Ọlọ́run bẹ̀rẹ̀ sí darí ẹ, Ọlọ́run darí èèyàn ní síbi ìṣẹ́gun ẹ. God leads you to a place of miracle. Ibi tí ìṣẹ́gun ẹ wà, Ọlọ́run kó darí ẹ. Wọ́n á gbàdúrà kí oore ọ̀fẹ́ kó dájú láàárọ̀ yìí. Let God of heaven lead you to a place of miracle. You will not miss the road. Ẹ ká porúkọ Jésù. Go back to my point. Ọlọ́run gbogbo tó ń bẹ ń di ọ̀rọ̀ àìníṣẹ́ mi, that very thing behind the scene. Gbogbo tó ń bẹ ń di ọ̀rọ̀ àìníṣẹ́ mi, àìrọ́kọ mi. That very thing behind the scene of that barrenness, the Lord should set it on fire. Olúwa finá sí láàárọ̀ yìí. Ohun tó ń bẹ ń di ọ̀rọ̀ yìí, ohun tó ń bẹ ń di ọ̀rọ̀ yìí tó jẹ́ káwọn ọmọ mi tẹ̀síwájú. Whatever power behind that very sin, that very thing that's in my life, ohun tó ń bẹ ń di ọ̀rọ̀ mi, oh makalia wasaria afadolia kafurata walia bakotele bukoshira katali kaba mando brado toko brado kofero sarakatalia. Oya bàjẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rí kéèkì, ọjọ́ ayọ̀ rẹ ò ní bàjẹ́. Ẹnìkan gbàdúrà o. Sometimes when I see things like this, èmi gan ó lè má yé mi, èmi gan kò yé mi sometimes o. Gbogbo àti bá ṣe tó bá ní kó ṣẹlẹ̀ tán, ọ̀tẹ́nìkan bá sọ pé èmi rèé o, á ṣe wá yé mi dáadáa. Gbàmí àkàn wà báyìí, it's just like this. Ṣùgbọ́n mo wọ̀ pé ó ní ìtumọ̀. I know 100%. Gbàmí wá sí báyìí tán, gbọ̀dọ̀ bá ṣẹlẹ̀ tán, ṣé wọ́n tó ń sọ bàbá rèé. Ọlọ́run ló mọ ohun gbogbo. I don't know. Mo kékeré, ọjọ́ ayọ̀ rẹ ò ní bàjẹ́. Ẹ sọ fún Jésù. For those that don't understand, my day of joy will not be destroyed. Whether you are eating cake naturally, but cake ó jẹ́ ohun tó jẹ́ ohun àmì fọ́jọ́ ọjọ́ ẹ̀yẹ. Whether you are doing birthday, you are doing wedding, celebration, anniversary, ọjọ́ ayọ̀ ni. Ọjọ́ ayọ̀ mi ò gbọdọ̀ bàjẹ́. Ẹnìkan gbàdúrà kó lè rí gé. Ní ọdún yìí kò lè rí kéèkì yẹn gé. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni o. I'm talking to somebody o. So please gbàdúrà. Ọjọ́ Olúwa jẹ́ lè rí gé kò gbọdọ̀ bàjẹ́. Kéèkì ayọ̀ mi ayé ò gbọdọ̀ tọwọ́ bọ̀. The celebration cake that will not be the. Mo fẹ́ kó gbàdúrà. Mo ní kéèkì ayọ̀ mi ẹ má jẹ́ rí gé kò gbọdọ̀ bàjẹ́. Mẹ́ kó gbàdúrà o. Kéèkì kò gbọdọ̀ bàjẹ́. My celebration day will not be destroyed. Kéèkì ayọ̀ mi ayé ò gbọdọ̀ bá ń bàjẹ́. Ní ọdún yìí jẹ́ rí gé. Àní mo ní kó gbàdúrà. Kéèkì ayọ̀ mi ayé ò gbọdọ̀ bàjẹ́ lórí ọmọ mi o. Lórí aya bàbá kéèkì lórí èmi gangan. Ó yá bàbá lórúkọ Jésù will not be destroyed. That very cake you will cut it. You will eat in it. Orúkọ Jésù, that very cake will not be destroyed. Ẹ po orúkọ Jésù mi tẹ́ wá. Ó yá. Matali abaka fatali abo. Malia bakandiri boko fali abo. Ó yá po orúkọ Jésù. Ó yá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ńbẹ kó gbàdúrà lẹ́ẹ̀kan sí. Mo sọ mo ní tí n bá ti sọ nú ẹ fún ara mi pé maybe to promote myself or just to say no that I'm just saying something. Kò lè bọ́lẹ̀ láéláé. Kò lè bọ́lẹ̀ o. Tí n bá dé sọ́nù ara mi, I'm not promoting myself in it. Or neither just to say something. Just kí mi náà wọ́ọ̀rọ̀ kan tí màá sọ. Wíwá pé Ọlọ́run kò lè bọ́. Ó lè má yé mi. I probably don't understand it. Ó lè má yé mi gan tí mò ń sọ at that time. Ṣùgbọ́n mo mọ̀ pé kò lè bọ́lẹ̀.
kó jogun ọdún á padà wá. Bẹ́ẹ̀ ni mo sọ. I've seen it 20 years. I've seen things, even though sometimes it surprised me. How they padà wá. Ẹ̀rù Ọlọ́run bà mí o. I've told you. Bẹ́ẹ̀ kí mo sọ̀rọ̀ ẹ̀ ń jọ yẹn nínú kan fọ́ etí mi ọ̀kan náà mi ní nǹkan méjì máa ṣẹlẹ̀. Pé àbí ó mọtí ni kí lè lè sọ rádaràda. Mo gbé ọ̀rọ̀ yẹn jẹ. Mo dákẹ́. Kí lè lè. Ó padà ṣẹ́ o. Tí n bá sọ̀rọ̀ yẹn ń jọ yẹn. If I should have mentioned that word that very day, nǹkan fọ́ etí mi ọ̀kan náà pé máa yà bó mọtí nǹkan rọ́ọ̀lù ẹ̀. Wọ́n lè má yẹ nǹkan tó rẹ̀. Yeah. Ọwọ́ Ọlọ́run lágbára, it will come like this. Even though I don't understand. Ó lè má yé mi gangan tí mo ń sọ̀rọ̀. But I know it's something coming. Ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan ń bọ̀. Bẹ́ẹ̀ ni. Mo mọ̀ pé nǹkan ń bọ̀. I know. Ó lè má yé mi. I probably don't understand I myself. But I know. Nǹkan ń bọ̀ nù. Because God cannot lie. God cannot lie. And secondly, if you truly, I say, if it's not for your pride or not for just for your glory, you are just doing things like ọ̀rọ̀ lásán ọgbọ́n bá fọ̀rọ̀ ṣeré lásán ọ̀rọ̀ lásán ṣeré. If not ọ̀rọ̀ lásán fọ̀rọ̀ ṣeré lásán nǹkan ni ọ̀rọ̀ lásán. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ọjọ́ ayọ̀ mi ò gbọdọ̀ bàjẹ́. Ọjọ́ ayọ̀ mi ò gbọdọ̀ bàjẹ́. Kéèkì jẹ́ ẹ̀rí gé jẹ́ ẹ̀rí jẹ. I want you to pray. Ohun tó sì tí ó náà dùn yìí ni Olúwa jẹ́ ẹ̀rí kéèkì ayọ̀ mi gé. This very year. My cake of celebration, Lord, help me to cut it. Give me the grace to cut it. Not only cut it, let me eat in it. Olúwa jẹ́ lè rí jẹ́. Má jò bàjẹ́, má jò dojú délẹ̀. Kéèkì ayọ̀ mi lórí ọmọ. Kéèkì ayọ̀ mi lórí ọkọ. Kéèkì ayọ̀ mi lórí aya mi. Kéèkì ayọ̀ tí mo ti pinnu pé màá gé ní ọdún yìí. Bàbá. Má jẹ́ ìṣù dojú ẹ̀ dílẹ̀ mọ́ mi lọ́wọ́ o. Má jẹ́ ìṣù yìí dànù mọ́ mi lọ́wọ́ o. Kéèkì ayọ̀ mi má jò bàjẹ́. Somebody lift your voice and pray that your celebration day, your celebration moment in this year should surely come to pass. Enemy will not destroy it. Enemy will not rob me of it. Orúkọ Jésù kéèkì ayọ̀ mi. Olúwa jẹ́ rí gé. Olúwa jẹ́ rí gé. Olúwa jẹ́ rí gé. Olúwa jẹ́ rí gé. Ó yá porúkọ Jésù dáadáa. Mayada baba katalebo kapayabo. Mazoto prada katalaba kapayabo. Oya. Kéèkì ayọ̀ mi lórúkọ Jésù. Father, my celebration cake. Ó yá porúkọ Jésù. Kò gbúdọ̀ bàjẹ́. Oúnjẹ ayọ̀ mi ò gbúdọ̀ kan. Kò gbúdọ̀ bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa torí gbogbo wọn bá ṣẹlẹ̀. Ó ti fi ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run. For that thing not to happen, you have discussed your case with God. You have presented your case with Him. Kó má bá ṣẹlẹ̀. Ó ti fọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run. Kó má bá ṣẹlẹ̀. Ó ti bá Ọlọ́run sọ̀rọ̀. Lórúkọ Jésù gbogbo ibi ẹ kọ́lọ́run kó yí dànù. The Lord should destroy it. The Lord should destroy it. The Lord should destroy it. May you have victory over it. In the name of Jesus. May you have victory over it. In the name of Jesus. Let Jehovah God surprise you. Kọ́lọ́run kó yẹ ọ́ lẹ́nu. Gbogbo ẹni tó bá ti pinnu gbogbo agbára fọwọ́sowọ́pọ̀ òkùnkùn. Gbogbo àránsí ibi. Gbogbo àránsí ọ̀tá. Gbogbo ọfà òkùnkùn. Gbogbo òkúta òkùnkùn. Every stone of evil. Every arrow of the evil. Now Lord God send you back to sender. Thank you, everlasting Father. In Jesus' name we pray. Now, sọ fún Ọlọ́run, Lord, I'm here for this. Now tell the Lord what you want. Bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ló tó fẹ́ Ọlọ́run. Mo máa jí nítorí ọmọ mi, mo máa ṣe jí.
kójú má bá tì mí lórí wọn ni. I don't know what you are trusting God for. Now lift your voice and ask God for what you need. Bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ohun tó ń gbàdúrà fún. Ọlọ́run Ísírẹ́lì, bá mi ṣìyanu ayé àwọn èèyàn yìí. Ask the Lord, ìwọ ló níṣẹ́. Àwọn èèyàn ti dé, Olúwa dá wọn lóhùn. Somebody lift your voice and ask the Lord for what you need. Ìwọ tó pọ̀ ní pàtàgbára ayé àwọn èèyàn máa dọwọ́ rẹ bàbá. Bá ń ṣílẹ̀kùn rẹ fún wọn. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Jésù, àwọn tán dè bá ń tú wọn lẹ̀. Àwọn tí ayé ń yọ lẹ́nu, Olúwa bá ń dá wọn lóhùn. Lord, answer their prayers, O God. Listen to their voice. Mú ọ̀rọ̀ ayé àwọn èèyàn ṣe ìyanu. Má jẹ́ gbàgbànú àdúrà bàbá. Jẹ́ ká do àwọn gbà bá ń ṣílẹ̀kùn àánú fún wọn. Má jẹ́ ń dààmú mọ́. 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 Don't let them suffer anymore, O God. Olúwa bá mi ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa bá mi ṣàánú fún wọn. Have mercy upon their life, O God. Olúwa ṣàánú fún ayé wa ní ayé wa bàbá ṣàánú. Olúwa ṣàánú wọ́n ló níṣẹ́ o. Ó yá ṣiṣẹ́ rẹ bàbá. Olúwa ṣiṣẹ́ rẹ bàbá. Ìwọ ló ní Jésù. Ìwọ ló níṣẹ́. Ìwọ gangan ló níṣẹ́. Ìwọ ló níṣẹ́. Ó yá ṣiṣẹ́ rẹ bàbá. Let God manifest His power in the life of everyone right now. Let God manifest His power in the life of everyone right now. Everyone right. Kapalia, Masanda, Oshatalebo. Malikaraba, Ostakor, Sutali, Sukatali, Sukatalebo. Madania, Akafaru, Sakali, Adendiri, Akafali, Kapau, Satele, Katayebo. Ìwọ ló níṣẹ́, ìwọ tó pọ̀ ní pàtàgbára ló níṣẹ́. Jésù, ìwọ ló níṣẹ́, ìwọ ló níṣẹ́, ìwọ ló níṣẹ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ ìyanu nínú ayé àwọn èèyàn yìí. I pray for everyone, Lord, begin to manifest yourself, God. Gbogbo tí ọkàn yín ti pòrúurú ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó múnú yín dùn. In any area that the fear in your heart, be a fear of tomorrow, that Lord God, Jehovah God, remove that fear from you. Bí tí ọkàn ti pòrúurú ní àárọ̀ yìí, in any areas that you are troubled in your heart, let there be solution, O God. Mo béèrè fún ìtúsílẹ̀ ayé àwọn èèyàn yìí. Mo béèrè fún ní Olúwa, mo béèrè fún bá mi nu omijé wọn nù. Jẹ́ n rí ìyanu. Ohun tẹ́ bá Ọlọ́run sọ láàárọ̀ yìí, what you have discussed with God, what you have presented before the Lord, let that be a result for you. Kẹ́ ẹ rà àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. And just put in mind that the prayer continues tomorrow by God's grace, 6 a.m. There's no prayer tonight, tomorrow night. Yeah, there's no prayer. Tomorrow night, there's no there's no prayer tonight. Tomorrow night. You know that. Hallelujah. So there's a prayer in the morning. Remember tomorrow is a Friday. So there's no prayer tomorrow night. I mean the English section. And mostly the night prayer, I will not able to come in often on it, but I'm here every day. I'll be there every day, but the night prayer, I mean our night prayer, that 9 o'clock, I'm gonna have a little adjustment on it, like Monday, maybe Monday, Tuesday, maybe no, Wednesday no, Thursday no, maybe Friday. But let's see. I'm still working on the schedule to see how it's going to work, and because most of us, we are not there, so, and I realize it, we are not there, so, and also it, when I adjust the time, but I'm here every day. Even though the 1 o'clock too. The 1 o'clock prayer. I'm still looking at the time also.
Because I told you I've given us the time. Now I want to take the time by myself now. Hallelujah. Don't judge. Don't judge. The Lord will help us in Jesus' name. Let me pray upon that water. Mo gbàdúrà lórúkọ Jésù Olúwa kó yọ omi ẹ sí mọ́. Agbọ́ Ọlọ́run kó wà nú ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó yí ká. Kó mú ìwòsàn wá. Kó mú ìmúláradá wá. Lórúkọ Jésù kí ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. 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 Àmín lórúkọ Jésù. Olúwa yóò tù ọ́ nínú. Olúwa yóò tù ọ́ nínú. The Lord will make you happy. I'm talking to somebody right now. Olúwa yóò tù ọ́ nínú. Olúwa yóò tù ọ́. Sọ fún ara rẹ. The Lord will give you that joy. The Lord will comfort you. Somebody, the Lord will comfort you. Olúwa yóò tù ọ́ nínú. The Lord God of heaven will comfort you. I'm talking to somebody. I'm talking to you. Olúwa yóò tù ọ́ nínú. Olúwa yóò tù ọ́ nínú. The Lord God of heaven will comfort you. Olúwa ló sọ bẹ́ẹ̀ kí n sọ fún ẹ o. Òun ó tù ọ́ nínú. Olúwa ní kí n sọ pé òun ó tù ọ́ nínú. The Lord will comfort you. The Lord will bring your struggle. Olúwa yóò mú làálàá rẹ dópin. Olúwa yóò mú làálàá rẹ dópin. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa kí Ọlọ́run kó yọ mí ẹ sí mọ́. Kó mú ìwòsàn wá. Láì lórúkọ Jésù lọ wá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So God bless you. See you tomorrow. See you this morning by God's grace at the same time by 6 a.m. God bless you. Bye-bye.